Olúwatósìn ló sọ wípé ẹ bá mi ṣe gbòòsà fọ́kàn mi o. Ó ní ọkọ aláyèrè, olóríire, ẹlẹ́bíire ló fẹ́ mi sílé. Ọkọ olóríire ó máa kó àjọ̀dún orí kádùn o. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ lágbára Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. Ire lójú owó rí o. Orí rẹ̀ àfìrè ní lọ́jọ́ gbogbo. Aya rẹ̀ lòun mọ rírì rẹ̀. Ó ló kú tọ́jú òun àtàwọn ọmọ. Ó ní kí ọ dáadáa. Ó ní bá ọ délé bàbá tó bí ọlọ́mọ nílùú ìréé. Ilé ọmọ ìréé alálùbọ́sà o. Ọmọ àrólú ẹ̀yin kì í rìn nílé bàbá tó bí ọlọ́mọ. Eré sísálẹ̀ mọ́ ń sá o. Ta ló wá lẹ́yìn olómi? Àní ta ló sọ pé ẹ̀yin olódò nílé bàbá tó bí ọlọ́mọ? Àfẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lomi ìpẹ̀kun. Onípẹ̀kun lomi ayaba nílé bàbá rẹ̀. Àkẹ́pà lomi ìsun. Ọ̀kọ̀ lomi àbùmú nílé bàbá tó bí ọlọ́mọ. Bí mo bá délé yín, màmá bá máa bomi, máa momi, máa bomi òkè wẹsẹ̀. Nílé bàbá tó bí ọlọ́mọ, omi àgbàrá lélẹ́gbò ohun ẹ̀ nílé bàbá rẹ̀. Elégbò tó bá wo omi àṣà máa ń ṣárú wọn lẹ́sẹ̀ ni. Nílé bàbá tó bí ọlọ́mọ, òkú ọdún ọkú yèédún. Ìwọ̀n tó ṣọdún òní ló tún ṣe mí sí lágbára Ọlọ́run. Fèyí àti wọn àtaya ẹ ó bára yín kalẹ̀ lágbára Ọlọ́run ọba, àárín yín ò ní dàrú o. Ìfẹ́ yín á dalẹ̀, ẹ ó jèrè àwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ ò ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o. Happy birthday, sir. Long life and prosperity in Jesus' mighty name. Ìgbà ọdún kan ni fún yín o. Àǹtí tó sì lọ ní pé kí n wá bá wọn kí yín o. Mo ti mọ̀ bẹ́ẹ̀ fún òun náà ni. Ẹ ṣé gan ma, God bless you ma. Ẹ ṣé gan. Thank you very much. We love bless you. More expansion to your